nti a fe bara wa so ohun na ni ninu awon agboye esin to ni se pelu bibe saare kiyan fe lo be saare wo kini awon agboye esin to wa nbe akoko anabi wa muhammad iki olohun atolo olohun ko ma ba o so asole fun awa le o mo re pe ka ma lo be saare wo kile to fini ka ma lo be saare wo o ni a ma lo be wo tori pe yo ma ran wa leti pe ijo gbinjale kiyamo nbe ijo kenyin be iranti ni o ma je fun wa yo de tun ma mu wa yo ma je a ma raye sa kuni je agbaye semi gbogbo e na ile aye ni yo je ka raye sa yo de ka ma yo je ma je ka ma woye a ma ni iwoye dada ta ba lo nbe saare wo iwa be saare wo yi opin sona meta ona meta lo pin si alakoko ohun ni tawon lagbo wa npe ni aziyaratu ash-shar'iyya elekeji ohun lo npe ni aziyaratu al-bid'iyya eleketa ohun ni ton pe ni aziyaratu ash-shirkiyya kini awon meteta yi kini itumo e a gbo nisin alakoko ta pe ni aziyaratu shar'iyya ohun na ni bibe saare wo to je to ta se lofin to je po da to je ti sharia islam to ba ti sharia islam mu ohun lele itumo e ohun ni pe kiyan lo be saare wo tori pe o fe se adua fun awon oku to wa nbe o fe lo se adua fun won o de toro e ki ati ige fun won ba kan na o de tun ma je yo ma je iranti fun won na pe iwo na njo kan kọlọngun alemi iwo na nlo yo ma ran ile ti kini ijo gbinja alikiya mo pe ijo keyin o nbe eleyi ohun ni bibe saare wo to ba ti sharia islam to ba mu ìyá alákọ̀ọ́kọ́ nìyẹn ẹlẹ́ẹ̀kejì ta pè ní aziyaratu bidiriya òun náà ni bíbẹ saare wo tó jẹ ti bidia àdáadáalẹ eléyìí báwo la ṣe fẹ́ ṣerú eléyìí òun náà ni pé téèyàn bá ti fi lè lọ síbi saare tó ṣe pé ní ìdí tó fi lọ ọbẹ̀ ni pé ó fẹ́ máa lọ ṣèjọ́sìn bẹ́ẹ̀ ni ó fẹ́ lọ ṣèjọ́sìn níbi saare bíi kó máa lọ ka kùránì nbẹ̀ àbí kó máa lọ kírun nbẹ̀ àbí kó máa lọ dún nǹkan nbẹ̀ fún fẹ́ máa lọ ṣe ìjọsìn nbẹ̀ ní yíwu kó lè jẹ́nu àwọn ìjọsìn kó fẹ́ máa lọ ṣe nbẹ̀ eléyìí bídíà ni o àdáadáalẹ̀ ni ó dẹ̀ lè téèyàn ò bá ṣọ́ra yóò tíyàn lọ síbi kíni nínú àwọn ọ̀nà téèyàn fi ń kó sínú ẹbọ òun ló wà téèyàn ò bá ṣọ́ra yóò padà ṣe kíni yóò padà kó sínú ẹbọ torí àdáadáalẹ̀ kan tó ṣe pé nínú àwọn ọ̀nà tó nínú àwọn àdáadáalẹ̀ tó lè ṣe kíni tó lè tíyàn wọnú ẹbọ ni tó fún ìdí eléyìí kéèyàn jìnà sí irú zìyára báyìí irú ìbẹ̀wò pé yẹn fẹ́ máa lọ bẹ sàárẹ̀ wò torí pé ó fẹ́ máa lọ ṣèjọ́sìn bẹ́ẹ̀ ká jìnà sí bídíà ni ẹlẹ́ẹ̀kejì nìyẹn ẹlẹ́ẹ̀kẹta òun la pè ní aziyaratu ṣirkiya òun ni ìbẹ sàárẹ̀ wò tẹ bọ tó yẹ pé ẹ bọ pọ́nbélé ni tó bá ti fi lè lọ bẹ sàárẹ̀ wò tó lọ ṣerú nǹkan báyẹn ń bẹ̀ ò ti ṣẹ̀bọ̀ pẹ̀lú ọlọ́run nìyẹn kí ni ìtumọ̀ ẹ̀ òun ni pé kó lọ síbi sàárẹ̀ torí pé o fẹ́ máa lọ pe àwọn tó wà nbẹ̀ àwọn tó wà nù sàárẹ̀ yẹn gangan ló fẹ́ máa lọ pè kó máa lọ pè wọ́n gẹ́gẹ́ bíi pò ń pe ọlọ́run eléyìí ẹ̀bọ ni tàbí kó fẹ́ máa lọ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ wọn kó fẹ́ máa lọ wá ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn tó ti kú tó wà nù sàárẹ̀ pé kán ràn ẹ́ lọ́wọ́ o kán ṣe o eléyìí ẹ̀bọ ni tàbí kó fẹ́ lọ dún nǹkan bẹ́ẹ̀ ajàmọ̀ pé dúdú nǹkan ó fẹ́ pẹ ẹran ni àbí nǹkan kan ọlọ́run ló gbọ́dọ̀ pa fún kó wá gbé lọ síbi sàárẹ̀ kó máa lọ du síbẹ̀ kó máa lọ pa fáwọn tó wà nbẹ̀ ẹ̀bọ leléyìí o àbí kó fẹ́ máa lọ ṣèlérí nbẹ̀ pé ibẹ̀ làwọn ló fẹ́ máa lọ ṣèlérí fún eléyìí ẹ̀bọ ni àbí tó bá jọ mọ́ gbogbo àwọn nǹkan tá a kà ẹ́ nínú àwọn ìjọsìn tó ṣe pé ní a gbọ́dọ̀ ṣe fún nǹkan tó yàtọ̀ sọ́lọ́run ọlọ́run ọba nìkan ló lẹ́tọ̀ọ́ sí ká ṣe àwọn ìjọsìn yẹn fún ó wá pa ọlọ́run ọba tí ó wá lọ síbi sàárẹ̀ ọlọ́run ṣe fáwọn tó wà nù sàárẹ̀ tán ti kú eléyìí ẹ̀bọ ẹ̀bọ ńlá ni ẹ̀bọ ni pẹ̀lú ọlọ́run ọba ọba àlékè ọlá fún ìdí eléyìí rúzi yàrá báyìí ká jìnà sí tefétefé torí pé tó bá ti fi lè ṣe é ó ti ṣẹbọ pẹ̀lú ọlọ́run ọba nìyẹn o kọ́lọ́run ṣọ́ wa ń bẹ̀ ìyẹn bẹ́ẹ̀ nta wá fẹ́ fún ẹni tó bá lọ síbi sàárẹ̀ nta fẹ́ nínú sharia islam òun náà ni pé kí ni kó lọ sálámọ̀ sáwọn tó wà ń bẹ̀ kó lọ sálámọ̀ sí wọn kó dẹ́ ṣàdúà fún wọn àwọn ẹni tó bá lọ bẹ̀ wò ó lọ bẹ sàárẹ̀ kan wò ni ṣàdúà fẹ́ni tó wà ń bẹ̀ sálámọ̀ sí tó bá ti sálámọ̀ sí tó ṣàdúà fún kó dẹ̀ ṣàdúà fún gbogbo àwọn òkú mùsùlùmí náà tó kù gbogbo àwọn òkú mùsùlùmí tó wà nù sàárẹ̀ lápapọ̀ kó ṣàdúà fún wọn eléyìí awi torí àdísì tí arákùnrin tó ń jẹ́ bùrẹ́dà kọ́lọ́n bá wa yọnu sí ó gbà wá látọ̀dọ̀ anabi wa muhammad ó ní anabi wa muhammad ó jẹ́ ẹni tó máa ń kọ́ àwọn táwọn bá ti ń jáde lọ síbi sàárẹ̀ táwọn fẹ́ lọ bọ sàárẹ̀ wò ó máa ń kọ́ àwọn ní kíni táwọn ó máa wí nínú àwọn tó ń wí òun náà ni pé èyàn ó máa sọ báyìí wípé assalamu alaykum ahla diyari min al-mu'minina wal muslimin wa inna insha allahu lalahiqun
as'alullaha lana wa lakum al'afiyah.